arábàfin leto yi o. Eto arábàfin to ti dode. Ojúmọ kara púpọ̀ ni ti wa ni Alpha TV. Ẹ ti mọ̀ bẹ́ẹ̀. Àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan tó fi máa wọn orin àgbọ́dúnú tá ń jù sórí móhùnmáwòrán yín. Tẹ̀sí láǹfààní láti máa wò lórí àwọn ìkànnì ayélujára àti wá pe àwọn ètò tuntun. Ẹni rọ́bàfin yóò máa wáyé lórí ìkànnì yìí ní gbogbo ọjọ́rùú Wednesday láago márùn-ún sí mẹ́fà ìrọ̀lẹ́. Onírúurú abala ló wà lórí ètò arábàfin. Kókókó la ó máa kẹlẹ̀kọ̀ àwọn orí adé gbogbo tá ó sì máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ìgbà wo ni wọ́n dórí ìtẹ́? Kí láǹfààní tí ará ìlú ti jẹ? Àwọn wo ló ti kọjá iye wọn sórí adé? Gbogbo ẹ̀ lórí ètò arábàfin ni o. Ìkànnì Alpha TV ni ó ti máa wáyé láago márùn-ún sí mẹ́fà ìrọ̀lẹ́ ní gbogbo ọjọ́rùú Wednesday. Dayo Distinct Alawada ni ó máa tukọ̀ ètò náà. Ẹ ò gbúdọ̀ ṣaláì má gbọ́ tọ̀sẹ̀ yìí nítorí wípé yóò lóyin ládùn. Ẹ ó rí ẹ̀kọ́kọ́ tẹ bá dẹ̀ wò. Ẹ ó láìkẹ̀ ẹ ó ṣe àì. Arábàfin lètò lórí ìkànnì Alpha Television.